Isakete sanile o, Isakete sanile adúfẹ́rẹ́ wà bí egbin. Isakete sanile. Sofia tabeni máa jó máa yọ̀. Ẹ kú ọdún máa jó máa yọ̀. Ẹ bọ́ díẹ̀ jọ. Òní lọ́jọ́ bí rẹ̀ o máa jó. Aládùúkẹ́ mo dé. Gbórin ẹ̀sà mi dé agbọ́mọlé lọ agbọ́dá mi ẹnu lónìí mo kọ́kọ́ rí bá fọlọ́hún Olódùmarè ọba tó bá wà dá Sofia tàbẹ̀ ní àdúfẹ́ sí o Ìyábọ̀dé tí ń sọjọ́ bí lò ní mo wá kí àní jẹ́jẹ́ mo wà nínú ilé mọ̀mọ́ mi Adéjọkẹ́ náà Sífàt olórí kòká tí ń bẹ nílùú Kuwait Ọládùnkẹ́ mọ̀ bọ̀ wá bá mi kẹ́gbọ́n mi àbúrò bàbá mi ni ó ti wà lé lọ́dún ó ti sọdún ọdún nínú Àbẹ̀ní o àwòjọ péjú ṣe tẹ̀mí sí nínú owó nínú ọ̀la nínú ètètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kò ní wàá dàgbà wàdògbò ẹ̀mí rí ogun láyé ọkàn rí abalẹ̀ màmá rọ̀mí síyàt màmá Aishat màmá Naila Olódùmarè oníjó mọ̀sàrè ọmọ Sofia tàbẹ̀ ní àdúfẹ́ Ìyábọ̀dé ó wádìí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ó dìlú Isakete ládùúgbò Ìdàgbà o nílé Asupa ní Benin Republic ọmọ àrílẹ̀ mọ́bà sí ọmọ àgbàrá òbẹ́lẹ́jì ọmọ èpò wẹ́rẹ́ lóde wọ́n yè kò ṣèrò bẹ́ẹ̀ kò ṣe fàtú ọmọdé lùgbàlù ọmọ fìdú àgbà ṣe bùgbé o Àbẹ̀ní adé o aládùúfẹ́ mọ̀ gbóríkì àwọn bàbá rẹ̀ ọmọ olódì àbà ọmọ ṣe bí eré kankan ọmọ fẹbi sínú kóúnjẹ ọmọ fìjà sínú pété ẹ̀rín o ọmọ balù lóye bí òjò ọmọ òyòmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ibi wọ́n ti pé kó lówó gbowó kí wàá fàdà tọwọ́ rẹ̀ sílẹ̀ kó lè bá àdìjà kó lè bá àdákùn kó lè bá dòyìn mọ́mọ́ kó bá aládé lè rí mú jẹ́ ẹni ọmọ kú ni ó ti kú ò gbọ́dọ̀ pa ọmọ àrùn ni ó tárùn ò gbọ́dọ̀ ṣe ikú ń pọmọ tí bàbá ń dúpẹ́ àrùn sọmọ tí wọn ò gbọ́dọ̀ gbìnì ìní wọn pa lọ́wọ́ lọ́dún bí iyèrè bàbá ẹ̀yìn ní gbádégorí ẹ̀sìn èbó ṣe sílé bàbá sànú sí ọmọ gbágbá wọlé ó kà tiyọ èkán sẹ́rí gidi wọlé ọmọ Àtìbà Òṣùpá làgbọ́rùn mọ̀ yọ bàbá yín lágbẹ́nu lẹ́mọ̀ ń taró kó ń ṣe ṣebí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ní okú ọdún Adéjọkẹ́ náà Sífàt olórí kòká nílùú Kuwait lónìí mọ́ kẹ́gbọ́n òun bòjì sí òrán mi Àdùkẹ́ jàǹtà lèmi jẹ́ ọmọ wọn ní Kútọ́ọ̀nù Sofia Tàbẹ̀ní adé àdùfẹ́ Ìyábọ̀dé àṣeyí sáà mọ́dún o.